Maje koju timi o bàbá. Maje kọ́tà ayọ̀ mi o ọmọ. Mo wojú rẹ láyé mi Olúwa o. Sọ̀rọ̀ mi dayọ̀ aláyé o. Má ṣe dojú àdúrà tì mí bàbá. Má ṣe dojú àdúrà tì mí o torí pé ìwọ ló ní má máa jáwé mi ò dẹ̀ jáwé. Ìwọ ló ní má máa wégbò mi ò wégbò. Má ṣe dojú àdúrà tì mí o. Mo wojú rẹ ó ní wọ́n wò ó. Ìmọ́lẹ̀ sì mọ́ ojú kò sí tiwọn. Ojú ò ní tì èmi àti ẹ. Bẹ́ẹ̀ ni Ọlọ́run mi o. Mo wojú rẹ o ẹlẹ́dà mi o. Ọmọkùnrin tí wo ọwọ́ bàbá rẹ. Ọmọbìnrin tí wo ọwọ́ ìyá rẹ o. Èmi ò wo Jésù o. Èmi ò wo Jésù o. Títí yóò fi dá mi lọ́lá. Bàbá lọ́wọ́ rẹ ló wà o. Jésù lọ́wọ́ rẹ ló wà o. Gbogbo agbára lọ́run àti láyé lọ́wọ́ rẹ ló wà o. Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́ kankan. Gbogbo agbára lọ́run àti láyé o lọ́wọ́ rẹ ló wà o. Agbára rẹ ga jù tọ̀tá lọ o. Lórí ayé mi, lórí ayé rẹ wọ́n ṣe lásán ni. Gbogbo ìgbòkègbodò ọ̀tá lórí ayé mi àti pàbó ló máa já sí. Asán ló máa já sí tó bá ní kó mú ni ọ̀la ló máa mú. Agbára rẹ ga jù tọ̀tá lọ o. Ìmọ̀ rẹ̀ ga jù tèṣù lọ torí pé Ọlọ́run kò ṣe ohun tì yọ́. Oṣó ayé kò lè dí ọlọ́nà iṣẹ́ rẹ bàbá. Ajẹ́ ayé kò lè dí ọlọ́nà iṣẹ́ rẹ o. Agbára rẹ̀ ga jù tọ̀tá lọ o. Mo gbẹ̀kẹ̀lé ọba mi ṣe tèmi bàbá. Abániṣe ni ọba mi náà ṣe tèmi. Gbéranwọ́ dìde kojú má tì mí láyé. Èmi yóò gbé ojú mi sórí òkè wọn ni o. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ta ti wá? Àgbọ̀rọ̀ tí elétí ìgbàròyé ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Ṣàánú mi Olúwa, gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi bàbá. Kò sẹ́ni gbẹ́kẹ̀lé ọ tó di tì láàyè rí. Ojú òní tèmi àti ẹ. Kò sẹ́ni gbẹ́kẹ̀lé ọ tí wọn kò di aṣẹ́gun. Wàá gbọ́ àdúrà mi Olúwa. Bá mi ṣe ìlérí ògolo láyé. Olúwa mi yóò dìde nínú ògo rẹ o. Amúnú mi dùn, amúnú ìwọ náà dùn. Gbogbo kan tó ń pa wá lẹ́kún Olúwa sọ di ayọ̀ fún wa. Amúnú mi dùn, ayé gbà mí padà sí rere. Ayé gbà tiẹ̀ náà padà sí rere. Àwọ̀ mi lẹ́wù ògo, abọ́ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi. Kọ́tà má bàa rò wípé Ọlọ́run mi kò sí láàyè bàbá. Kàyé má bàa sọ wípé Ọlọ́run mi kò sí láàyè. Wá fi ara rẹ̀ hàn o bí alágbára o. Káráyé tó béèrè lọ́wọ́ mi o pé níbo lọ́lọ́run mi wà o. Jésù fi agbára rẹ̀ hàn láyé mi o. Ó ti ṣe bí ọba. Tètè ṣe bí ọba láyé mi olùgbàlà. Tètè ṣe bí ọba láyé mi Jésù mi. Kọ́tà má bàa rò pé kò sẹ́nu ibi àwọn. Tètè ṣe bí ọba aláyé mi olùgbàlà o. Ìrẹ ni mo ní alárùn ẹlẹ́dàá mi o. Bàbá mi mọ́ dá mi lóhùn lásìkò tí ó yẹ mí. Ìrètí pípẹ́ o. Ó lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Ìrètí pípẹ́ ó máa ń ṣọkàn láàárẹ̀ ní sọ́kò Olúwa. Ìrètí mi má jò já sófo. Ìrètí pípẹ́ o. Ó lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Ìrètí bá fẹ́ pẹ́ jù ó lè mọ ọkàn ṣáàkù lọ. Tètè ṣe tèmi dá mi lóhùn lásìkò tí èmi sọ́kò Olúwa. Ṣe tèmi fún mi. Ṣe tèmi láṣẹ pé ṣe tèmi láṣẹ. Kára ilé mi bá mi gbé ọ̀gá. Kí gbogbo èèyàn kí mi kó rire kọ́dún ètò parí. Dá mi lóhùn lásìkò tí ó yẹ mí. Ṣún rere tó yẹ mí fún mi lákòókò tó yẹ mí. Ire òwúrọ̀ má jẹ́ dọ̀sán kó tó tẹ̀ mí lọ́wọ́. Ire ọ̀sán má jẹ́ di àṣálẹ́. Èyí tí àṣálẹ́ má jẹ́ bá mi nínú sàréè. Oore tó yẹ mí lákòókò tó yẹ mí yẹ ògo rẹ ni kò ṣe fún mi Ọlọ́run. Ta ló lè bá mi ṣe? Ta ló lè bá mi ṣe? Ta ló lè gbọ́rọ̀ mi rọ Olúwa? Agbọ̀rọ̀ dùn. Wọ́n lè gbọ́rọ̀ mi rọ. Àfiwọ́ ẹlẹ́dàá mi, àfiwọ́ Ọlọ́run, àfiwọ́ ẹlẹ́dàá mi. Ìwọ ló lè sọ̀rọ̀ mi dayọ̀. Gbọ́rọ̀ mi rọ Jésù. Gbọ́rọ̀ mi rọ. Gbọ́rọ̀ mi rọ yé. Gbọ́rọ̀ mi rọ. Gbọ́rọ̀ mi rọ Jésù. Gbọ́rọ̀ mi rọ. Bá mi ṣe Olúwa. Olúwa mo sádi ọ́. Gbọ́rọ̀ mi rọ Jésù ràn mí lọ́wọ́.
pè mí níjà o Jésù jà fún mi, nílé ọkọ jà fún mi, níbi iṣẹ́ mi jà fún mi, nílé ìjọ jà fún mi, nílé bàbá jà fún mi, nílé ìyá jà fún mi, níbi gbogbo tí wọ́n ti fi ẹ̀tọ́ mi dùn mí ní àgbáyé lọ jà fún mi bẹ̀, jà bí iná, jà bí àrá, jà bí ìjì, síwọ́n náà gbàdúrà. Gbọ́rọ̀ mi ro Jésù, gbọ́rọ̀ mi ro, gbọ́rọ̀ mi ro Jésù, gbọ́rọ̀ mi ro. Jà tóbi jù jà fún mi, tètè jà tóbi jù jà fún mi. Ìwọ ni mo gbójúlé, kò má sẹ́lòmíràn. Ìwọ ni mo gbójúlé, kò má sẹ́lábàárò kankan. Jésù wá gbọ́rọ̀ mi ro, gbọ́rọ̀ mi ro Jésù, gbọ́rọ̀ mi ro. Gbọ́rọ̀ mi ro Jésù, rẹ̀ mí lẹ́kún. Pè mí níjà o Jésù jà fún mi. Ìwọ ló lè jà fún mi, kò sẹ́lòmíràn. Sọ pé Olúwa nù mí lómijé nù. Gbogbo ẹkún àdásùn jẹ́ dókun nínú ayé mi. Gbogbo nǹkan tí mo rí nínú ayé mi tó ò jẹ́ kí n láyọ̀, Olúwa fòpin sí lónìí. Gbogbo ohun tó ń fa ẹkún àdásùn tó mú kí n má lè sùn lóru, Olúwa bá mi fòpin sí. Gbogbo tó ń já mi láyà, Olúwa bá mi fòpin sí. Gbogbo nǹkan tó wà nínú ayé mi tó pa mí lẹ́nu mọ́, gbogbo ogun tí ò jẹ́ lẹ́nu ọ̀rọ̀ láàrin ẹgbẹ́, láàrin ọgbà, láàrin ará, Olúwa bá mi ṣẹ́ wọlẹ̀ lónìí. Aláṣepé ní Ọlọ́run, ṣe tèmi láṣepé lónìí. Olúwa òrógún gbógun mi má lóyún ni ọ́. Olúwa ajagun ṣẹ́gun má fi tìbọn ṣe. Yágbó yájú ọkùnrin ogun, jagun jẹ́gun ṣẹ́gun òde ọ̀run. Gbogbo ogun tó ní kí n fò kí n lè ṣó, gbogbo ogun tó ní kí n má láyọ̀ lórí ilẹ̀ ayé, Olúwa bá mi ṣe. Ìwọ ló lè ṣe, Ọlọ́run bá mi ṣe. Ọ̀nà ara níṣẹ́ rẹ̀ ó bàbá, fọ̀rọ̀ mi ṣèyanu Olúwa. Olúwa lójú ọ̀tá fọ̀rọ̀ mi ṣèyanu. Ọ̀nà ara yọ sí mi Olúwa. Ọ̀nà ara níṣẹ́ rẹ̀ ó bàbá. Bẹ́ẹ̀mi kò bá tètè lóró, ayé àbò mi o. Bẹ́ẹ̀mi kò bá tètè lọ́lá, ayé àbò mi o. Onílé kóró o, ọ̀la ń bọ̀ wá dẹ̀rọ̀. Ó pẹ́ o bóyá mo sì máa ṣoríire. Sọ pé mo máa ṣoríire láyé. Mo máa ṣoríire láyé. Ayé kan tí mo wà yìí máa ṣoríire, ó máa dára fún mi. Má sọ bẹ́ẹ̀. Mo máa dá nǹkan tó lọ́wọ́ pinnu pé máa dà láyé. Orí mi á kàn kí máa débi gíga láyé. Máa bó lóríire tò pọ̀ láre. Mi ní wáyé wá wòrán ológo. Èmi náà rògo tèmi lò. Olúwa bá ń bá mi ṣe. Olúwa ló ń bá mi ṣe, ó máa bẹ́ mi àti ẹ ṣe. Onílé kóró, ọ̀la ń bọ̀ wá dẹ̀rọ̀. Ó pẹ́ o bóyá mo sì máa ṣoríire. Mo ti gbójú mi sókè o. Ayọ̀ ń bọ̀ lọ́la, mo sì máa ṣoríire. Ayé wa kalẹ̀ o, mo ti gbójú mi sókè o. Ayọ̀ ń bọ̀ lọ́la, mo sì máa ṣoríire. Sọ pé Olúwa jẹ́ ṣoríire. Kọ́dún ètò parí, jẹ́ kó kí mi kó ríire. Jẹ́ kí ọkọ mi kó ṣoríire. Jẹ́ kí àwọn ọmọ mi kó ṣoríire. Gbogbo nǹkan tí ń ṣe tèmi Olúwa ṣe láṣepé. Wọ́n sì gbé ọ̀gá lórí ilẹ̀ alààyè lórúkọ Jésù. Àmín. Bá ṣe wíyẹn bó ṣe máa ṣe nìyẹn, èmi àti ẹ máa ṣoríire. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ yánú ayọ̀ tí gbogbo èèyàn ó fi bá mi dúpẹ́, tí wọ́n fi bá wọn náà dúpẹ́, ó máa ṣẹlẹ̀ nínú ayé wa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí lórúkọ Jésù. Àmín.